mo mọ̀ pàdé mo màlúù díẹ̀ kọ́wọ́ mọ́ mi kẹ́kẹ́ yẹn mọ̀ bá tiẹ̀ jẹ́ tó ti yọ àmọ́ ní tiẹ̀ gangan ní tọ́dọ̀ tiẹ̀ tí wọ́n sì wà lókè èèpẹ̀ ó bímọ. ẹ̀sùn bàbá ẹ̀sùn tí yín náà ní bàjẹ́ ẹ̀sùn bàbá. ó bímọ tó ti yọ ó bímọ gbogbo àwọn iṣẹ́ tá a kàn ṣe fún un lọ́pọ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún un sórí mi tó wọ ọkàn mẹ́wàá ni mí n ti bẹ́ lára mi gan ẹrù ni gbogbo ń táàrí kúrò lára rẹ díẹ̀ ń bẹ́ lára tèmi táàrí díẹ̀ kúrò lára rẹ gbogbo ń táwà ti jẹ́ ara á pọ̀ sí ọ̀la ìwọ̀n ti dó dìgbì ni wọ́n pọ̀ fún ọ láṣẹ Èdùmàrè adániwá yóò sì ní í dá mi lẹ́kùn ẹ̀ bí n bá ti yanjú gbogbo ètùtù fún ọ báyìí lọ́ọ̀bà finú soyún lọ́fẹ̀yìn gbọ́ mẹ́rin àmọ́ kí wọ́n náà kọ́ sátì kọ́ fara má gbà tó sara gírí má gbà ó ti dandan kó o bímọ sọ̀rọ̀ mi ti yọ torí báwa ti wà yìí kò sádẹ́wò kankan tó lè bá yàn báwa bá súnmọ́ tó ti yọ tá a fara nù tá a fara yìí tá a fara gbó tó ti yọ gbogbo tí ń bẹ lára rẹ̀ ni ó kó ẹ̀yìn gbogbo tí wọ́n máa ń lójú kankan dó Olódùmarè ló bọ́ ọ̀dẹ́rẹ́ ni. bàbá rárá o ọ̀dọ́ ń dì náà ni. adarí wùrọ̀ àmọ́ ẹ̀dínwó kó sì rẹ̀ bàbá yìí. ẹ ṣeun bàbá. èmi àtọ́jú rẹ̀ gidi ni tí èyí ṣe kéke òní ìtọ́jú gidi ni kí ajítò ni kọ́dà kó di ajítà náà ìtọ́jú gidi mà ni. àbójú rẹ fọ́ ni sóòrè ẹni tí bẹ́ẹ̀ wájú rẹ ni àbí kò fẹ́ jà fún gbogbo yín ni. àti kí tó wá dákẹ́jọ́ kí ní ṣe wọ́n náà ó sì wọlé sọ bàbá pé bàbá o olórí ní ọlá ń bẹ́ ń ta o wọ́n fẹ́ rí wọn wọ́n ní kó lọ jíṣẹ́. ó lọ rè sọ fún tani kí tani ó tó wọlé àbọ̀ ṣépè fún yín ni ṣé ẹ fẹ́ ṣoríire ni. ta ló fẹ́ lọ sọ fún kí tani ó tó wọlé. Àlàbí bí mo ṣe fẹ́ gan-an. bí wọ́n ṣe fẹ́ gan-an. bẹ́ẹ̀ ni bí mo ṣe fẹ́ gan-an. kí ló fẹ́. mo fẹ́ rí ọ ni. èmi rè máa rí mi. ọ̀rọ̀ yẹ̀wù ni kì í sọ̀rọ̀ ọ̀tá gbangba. Àlàbí ọ̀kẹ́. yẹ kẹ́rù ó mọ̀ra rẹ̀ lẹ́rú kí wọ̀fà tí mọ̀ pé òun ò wọ̀fà ó yẹ kí wọ́n dáwọ́ mọ̀lẹ́bí mi yọ̀tọ̀ sá láàfin ìwúwo sẹ́rù wò sorílẹ̀kẹ̀ òun làwọn ayaba aláàfin mọ̀ ń lò bóyá ìwọ náà gbà kó fi etí. ẹ̀gbọ́n mi èmi nìkan tó ẹ ṣeun ẹ̀gbọ́n mi. ẹ ṣeun ẹ̀gbọ́n mi o n kò yìí dànù. wọ́n lòyún mọ́ o nílò eléyìí ni o mọ kéétì o. nílò wọn. ó yé mi Alábí sórí ètò wa ṣe yìí ó tẹ̀ láyé wọ́n gbọ́ lájúlé ọ. èrò ọlọ́pàá mẹ́tàlá rẹ̀ ò tó bẹ́ẹ̀ kò sí nǹkan péré tó fi mi jẹ ọkàn àbùkù ara rẹ̀ ọkọ̀. èmi ò kan àbùkù Alábí lẹ́nu rẹ sí mi. bẹ́ẹ̀ ni mo wí fún ọ. èmi ò kan àbùkù ó dáná ẹnu rẹ̀ lájọ wa bí alágbára méjì bá pàdé lórí afárá ibú odò báyìí ni ó lájà wọn. òbúrú ọkàn mi ń bẹ ọmọ pé lákọ ọmọ wà bí ìbọn obìnrin ti tàtọ̀rí ọkùnrin ti tàtọ̀rí kájẹ́ awẹ́ tí ó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ ẹ̀fọn pípadà nù.
kí ló ṣe ẹ gbà mí kí ló ṣe ẹ gbà mí o kí ló ṣe ẹ bá wo ẹ bá wo ẹ bá wo ẹ bá wo ó ti ṣe kí ni ó ti kú ẹjẹ kú tẹ̀lé ẹ lè kú tẹ̀lé ẹ tó ẹja nú mi ẹ wọ ọmọ ìyá mi ọmọ bàbá mi àwa méjì ni ẹdún méjì lọ ẹjẹ kú tẹ̀lé àmì rírọ ẹ láàfin ẹjẹ kú tẹ̀lé kí ló ṣe ẹjẹ kú o àní ẹ máa fà dìde lórí ẹ kí ló jẹ kò jẹ nǹkankan o kò jẹ nǹkankan o àní ò jẹ nǹkankan àní ò jẹ nǹkankan èmi kí ló jẹ kò jẹ nǹkankan dúró dè mí ọlọ́run mi jẹ́ kábíyèsí ẹ dákun ẹ mọ́kàn o olódùmarè ò ní jẹ́rọ eléyìí òkú lẹ́yìn mọ́ o àṣẹ ẹ dákun ẹ jọ ẹ sọ kankiri àmì kàńtàgbà o akọni òdójú ẹkún o lóòótọ́ téèyàn bá ń ron tó ṣẹlẹ̀ kò sẹ́ni tí ó ṣẹlẹ̀ sí tí ò ní lò wọnú eegun ṣùgbọ́n síbẹ̀ náà gbà fọlọ́ ni torí àìsàn ló ṣe é wò kò sí ẹni náà tọrọ gbọ́n dá sí ọjọ́ òkú. bá a ṣe ń wí ní ẹ̀sán àbíkú bá gbé adé rẹ̀ dé gbogbo wa náà láàdè. pátápátá. bẹ́ẹ̀ ni o ikú tiẹ̀ ní àjọ títọ́ ọmọdé tàgbà tẹrú tọmọ tí wọn kò kẹ́yìn bó sì pẹ́ títí tá à ń sọ yìí náà bójú náà ni ó pẹ̀kun ẹ̀dá kílédò àwọn ti jẹ́ kí tí a ó dé báyìí nìkan. ọmọ kékeré láì ṣàgbàlagbà. àgbàlagbà náà fẹ́ kú. ẹ máa gbọ́ tó bá tiẹ̀ jágbàlagbà ni ó ṣe é fèwé mọ́ ìwọ̀n abálàrò kan mọ́ ṣùgbọ́n tọ́jọ́ méke ìbò la fẹ́ fi sí kábíyèsí ẹ wá dákun torí olódùmarè ẹ wá bá wa gbìyànjú kẹ́ ẹ máa bá wa bá olórí ní ọlá sọ̀rọ̀ kí wọ́n dákun káwọn náà mọ́ra rò kan àròkàn ní mẹ́kún àsundà wà a sì mọ̀ wípé gbogbo àwọn obìnrin pátápátá àlọ́kàn àkọ́rọ̀ sí kí wọ́n dákun torí ọgbọ́n ẹjọ́. kágbà. tó ẹ ṣeun mo dúpẹ́ gbà òṣà òkè ò ní jẹ́ kí gbèdé ò tún ṣẹlẹ̀ láàfin mọ́. àṣẹ o àṣẹ. kò sì tún wá ṣẹlẹ̀ ní inú ẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa. àṣẹ o àṣẹ o àṣẹ o. ẹ ṣe ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́. olórí ọ̀rọ̀ èmi rẹ̀ jọ yéra wa ni àwa ń ṣe níjẹ̀ kan ọ̀jẹ̀ kan bí ayọ̀ ọlọ́pọ́n kò burú wọ́ ó kàn lájọ wa o mọ sáré so mọ̀ ń bọ̀ lẹ́yìn ẹ̀ bó ti wá wù kó lè sáré tó sọmọ kó lè sáré tó ta àbọ̀n olórí wọn hàn ọ́ lè mọ̀. ẹ mọ̀ kú ọ̀rọ̀ yẹn o. ìwọ òròrí ẹ̀hẹ̀là ẹ bá wọ̀lú wa wá ẹ̀ ní sanwó bóde ẹ fẹ́ jáde ẹ̀ ní sanwó bóde àbí ìlú yín dáa jùlú wa lọ ni àbí ọrọ̀ ajé wa kọ́ lẹ́bí sọ́lá lù yín ni ẹ máa ṣe gàlẹ́gàlẹ́ bí ẹni pẹ́ jù wá lọ bẹ́ẹ̀ sì tó nǹkan ẹ ìwọ má sanwó ńgbà bá yà àwọn aráàlú yín wọ́n wọ̀ wá bí ibi tó kù sí lóde wọn. bàbá ẹ fi ilé ẹ̀jẹ̀ sáré dásẹ̀ rí àfún ẹ̀jẹ̀ dásẹ̀ rí àfún. wọ́n ta ọmọ ni èmi ló ṣe ọ́ ẹ lẹ́ o ẹ lẹ́ o yá ẹ lẹ́ ẹ yẹ dákun ẹ rárá yá èmi ń torí yín o. ẹ̀yin ọmọ mi ẹ kú sẹ́ o. káàbọ̀. èwo lẹ gbèrú. mo ń gbé ẹ̀kọ́ lọ sí òdì kejì lọ́hùn. ẹ̀kọ́ lẹ ń gbé lọ lódì kejì ẹ wàá rí pé káwọn ọmọ kéékèèké ọba yín gbẹ̀kọ́ ẹ̀kọ́ lẹ́rù àbí. bẹ́ẹ̀ ni ọkọ mi ẹ ṣeun. ẹ wá ìyá mi ẹ wá ó dà bẹ́ẹ̀ ẹ̀kọ́ lẹ ń gbé lọ lódì kejì torí wọn ò rẹ́kọ̀ọ́ jẹ lọ́hùn. wọ ẹgbẹ́ ẹ̀kọ́ lórí màmá ẹgbẹ́ kalẹ̀ ń bẹ̀ wọ́n ìyá ẹ jókòó bẹ́ẹ̀ ń tẹ̀kọ́ yín ẹ máa tó àwọn méjèèjì bọ́bá gbé ẹjọ́ àti kó ń bẹ tàyà lọ́fà ẹ mọ́ ta lókè ẹ̀ tá ń sálẹ̀ arúgbó ìtẹ̀sẹ̀ kú. Alábí wá mo fẹ́ bọ̀ ọ sọ̀rọ̀.
o fẹ́ sọ fún mi pé o mọ̀ pé mi ni wò ó jẹ́ sílẹ̀kùn bodè fún mi kíá kémi ó kọjá ń tèmi. èmi ò mọ̀ o wọn ò mọ èèyàn tó darúgbó àbáàdì wọn ò mọ̀. ó dáa náà èmi olórí ní ní ọlá ni mo sì mọ̀ pé o mọ̀ wò ó jẹ́ jáwọ́nú àbòsí kó o tètè sílẹ̀kùn bodè fún mi kó jẹ́ kémi ó mọ̀ lọ ń tèmi. olórí ní ní ọlá ayọ̀ ọba tọ́wádẹni tí ń kiri ẹ̀kọ́ tí ń gbẹ̀kọ́ lórí lẹ́nu bodè èmi lè fẹ́ fẹ́ ẹ̀kọ́ ṣe. bí n bá tiẹ̀ wà ní kiri ẹ̀kọ́ mọ́ sórí èyí tí mo ti pọ́nlẹ̀ kí ajídòní tó kú wọ́n ṣàgbé lọ fún ara mi nígbà tí ò sẹ́ni tó mọ̀ bẹ̀ sórí kó kó rádaràdà rẹ sàn kó sílẹ̀kùn fún mi kó jẹ́ kémi ó bá tèmi rọ̀. ọ̀tọ̀ ni wọ́n rè sí ẹjẹ́ rẹ̀ pàṣẹ fún ọmọ kí wọ́n sì. wọ́n jẹ́ ní láì fi ẹ̀. ẹ̀yin ọmọ bàbá o lẹ́ẹ̀kan mo ní bí yàrá yẹsẹ̀ mo ní ẹ̀ta lọ́fà àbí bẹ́ẹ̀ kọ́ ní ìsìn bí yàrá yẹsẹ̀ ẹ bá ń sá ń dà ní. ìdá ẹ sáyà ń dà ẹ mú ẹ fìdí ẹ̀gún lẹ́ẹ̀bẹ̀ wò. ìyá ẹ kúnra yín lé ẹ jókòó. Alábí wa mo fẹ́ bọ̀ ní gbólóhùn. ẹ ń wà ní gbólóhùn mọ́ ó ti sú mi. wọn ráyè báyìí. bàbá ìforíjì mi o àwọn ìyá tí a dá dúró yìí mi sí wọn mọ̀ dàbí ẹni pé olóòní ní ọlámàní. mọ́mọ́ mo kàn mọ́mọ́ dá dúró náà ni ẹ̀wù gbéraga tó gbé wọ̀ ni mo fẹ́ ká fàyà mọ́ lọ́rùn ó dàbí pé gàlígàlí ẹ̀ ń pọ̀ èdè kára rẹ̀ ó balẹ̀ díẹ̀ ẹ má fọ́ ọkàn kò sí ń tá a ṣe fún un àmọ́ bí ó jókòó sí wọn ẹjọ́ jókòó kabẹ̀ kára rẹ̀ ó fi balẹ̀ náà ni ń gbọ́ báyà ń wo filẹ̀ kò sí ń tá a fi ṣe àmọ́ ṣàtẹ̀ jókòó náà ṣó ti yé yín gàlígàlí ń lọ́pọ̀ jù ń tèmi mo fẹ́ kó mọ̀ pé àṣẹ lẹ́nubodè ń bí àwa la fi fún gbogbo ohun tá a bá sì sọ ń bí àṣẹ ni. Bàbá amòrin sí òsì. káì má sọ bẹ́ẹ̀ mọ́. lóògùn ọ̀fẹ́ o. sí òsì fẹ́mi panibọ́ fún alágogo lékuléku. lóògùn ọ̀fẹ́. àgbẹ̀ tán lé akọ ajá aborí kókó ẹkún abí kàkà. lóògùn ọ̀fẹ́ o. ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo ìletò gbogbo bodè tí ń bẹ tí mo káwọn ẹ̀ṣọ́ tí táwọn ẹ̀ṣọ́ wà ní gbọ́dọ̀ máa mójútó lọ́kọ̀ọ̀kan torí gbogbo ọba yọ kẹ́ ẹ fojú di bó bá gbẹ̀yìn yọ kẹ́ ẹ fẹ̀yìn di kẹ́ ẹ dò dídí ọmọ àfòdídí gun ìdí tí mo fi ń káàkiri nu kẹ́ ẹ má bàa sùn. lóògùn ọ̀fẹ́ o. lóògùn ọ̀fẹ́ o. ògùn ò ní fẹ́ jẹ yín wò. èèyàn tó sùn sílẹ̀ tí ń bára ẹ lẹ́rù lóògùn ọ̀fẹ́ o. ẹsẹ̀ kan tìjà ẹsẹ̀ kan tẹ̀rín ẹsẹ̀ kan tó lóògùn. lóògùn ọ̀fẹ́ o. ta lè léyìí. lóògùn ọ̀fẹ́ ó wá sílùú ni ọ̀sánwó bodè lọ́ba fẹ́ kú olù lọ́ba lóhun olówó bodè tó wọ́n san. ń gbọ́. bàbá mo ti sanwó fún wọn lẹ́ẹ̀kan kò sówó nǹkan lápò mi mọ́ ni. ó sì ní lówó ọ̀hún. àṣẹ bàbá. ọmọ pé wọ́n ní kẹ́rin ọmọ ṣe erin sí ó ṣe bẹ́ẹ̀ ó yà so. wọ́n ní kẹ́fọ́ ọmọ ṣe ẹ̀fọn ṣe ó ṣe bẹ́ẹ̀ ọjọ́ náà gbẹ́mù rere tó ṣe bẹ́ẹ̀ lọ́jọ́ kìíní ìwòyọ lórí ẹ̀. lóògùn ọ̀fẹ́. ẹ dàdọ̀ balẹ̀ kẹ́ ẹ ṣíndé ẹ̀bùn ń bí lálà. lóògùn ọ̀fẹ́. lóògùn ọ̀fẹ́. lóògùn ọ̀fẹ́. lẹ́wọ̀. lóògùn ọ̀fẹ́. ìta ni àwọn o. ṣé ìyá ń gbé ẹ̀kọ́ lọ ìlú. ìdá ẹ̀kọ́ lọ lóde ni ló bá léwu làbí mọ́. ẹ̀yin wọn lé mi àlàbí mo bá lé wọn làbí mọ́. àlàbí o. bàbá o. ńgbà tí pánsá ò fura kí ni pánsá ṣe. pánsá jáná bàbá. ó jáná ni o. ńgbà tí àjà ò fura kí lájà ṣe. àjájì. gbogbo lélẹ́ tí ò bá fura ńkọ́. olè ni ó kó lọ bàbá. olè ni ó kó wọn lọ. ẹ sì lójú inú ẹ fi tòde rí náà.
ẹ̀yin ọmọ pé àjà ò ní obìnrin yìí kò sékú kò sẹ́yẹ ní mi ọba lẹ́yẹ ni alẹ́kù lòun mi ọba lẹ́kù ni alẹ́yẹ lòun àjà ò ní bẹ́ẹ̀ ni mi mo sọ bẹ́ẹ̀ wo wojú mi dáadáa ìsìn rẹ kó tẹjú mọ́ mi kó wò mí re ìkòrò rẹ kó tẹjú mọ́ mi kó wò mí re wò mí dáadáa dìde ní ìsìn kó fara rẹ hàn mí bọ́ọ̀ bá fẹ́ káwọn olódò gbé ọ mi bọ́ọ̀ bá fẹ́ káwọn alálẹ̀ ò gbé ọ mi kó o gbó koròkò kó o gbábẹ̀dó koròkòtò ǹdẹ́ yá sọrùn rẹ yọ sọrùn rẹ kú ní ìsìn. Alábí wọ́n yá ẹtú ẹrù rẹ. Ọ̀tàn bí ọ̀tàn ìgbín àbáláyé ìgbín òòṣà ìwọ fẹ́ gbé ìgbín òòṣà kúrò láàrin ìlú o fẹ́ kéku ó ké bí eku o fẹ́ kẹ́yẹ ó ké bí ẹyẹ o fẹ́ kọ́mọ èèyàn fọ́n bí ọmọ èèyàn máa bí bẹ́ẹ̀ kọ́ yóò wá kù díẹ̀ ká hàn yọpin lójú yóò mọ kù díẹ̀ ni yóò kù díẹ̀ kíkà wọnú ìwé ẹtu yóò mọ kù díẹ̀ ni yóò kù díẹ̀ kẹ bàálù ìjẹ yóò mọ kù díẹ̀ ni sọ ọmọ. tẹ́rì bàbá ìkànnì àwọn aráàlú yìí ni. ọyẹ mo lọ sáàfin kí wọ́n sọ sínú túbú kí wọ́n ṣèdájọ́ rẹ̀ bó ti tọ́ àti bó ṣe yẹ. lóògùn ọ̀fẹ́ o. lóògùn ọ̀fẹ́ o. ẹ̀ṣẹ̀ kan tìjà ẹ̀ṣẹ̀ kan tẹ̀rín. lóògùn ọ̀fẹ́ o. ẹ̀ṣẹ̀ kan tológun. èèyàn tó sùn sílẹ̀ tí ń balẹ̀ ẹlẹ́rù lóògùn ọ̀fẹ́ o. sọ́rí ń tọ́ dálẹ̀ sọ́rí ń tọ́ dálẹ̀. ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́. ta ló fẹ́ gbé mi nù. ẹgbẹ́ mo ní ẹgbẹ́. ọmọ dáadáa ni ọ owó kárìrì jẹ́ n fi kan kún. òkè lọ́wọ́ yín mọ̀ lọ bàbá òkè lọ́wọ́ yín mọ̀ lọ. ọ ṣeun ẹ ṣeun bàbá. ọ ṣeun. owó dé báyìí àṣírí tú. owó gidi dé òbítíbitì owó owó dé òbítíbitì owó owó dé òbítíbitì owó owó dé. ní sùúrù kí ni dùnú rẹ tí ọmọ agbálù tó ń jó báyìí wọn jẹ tẹ́tẹ́ ni àbí ọbọ ni. ohun tí wọn jẹ ju tẹ́tẹ́ lọ. irọ́ ni. ṣé wọn ò gbọ́ ni. olórí níní ọlá ègbé òòṣà méjì làwọn bá lọ́wọ́ rẹ̀. ayé o ayé o lọ́wọ́ olórí níní ọlá. bẹ́ẹ̀ni. kí ló fẹ́ fi ṣe àti pípò ní gbé lọ. wọn wò lẹ́yìn kí ti wà pẹ̀lú yòó lẹ́yìn kọ́ ọbẹ̀ sí pariwo kiri pé lálẹ́ òní o alukoro jẹ́ kí tọmọdé tàgbà bó pa fẹ́ lukoro lálẹ́ òní. ẹ má jà sí ba ẹ má jà olórí ọba lólórí ọba ọmọ jẹ ẹni tó súnmọ́ wa láìsọ yà aráàlú lásán sọ ẹ mọ̀ pé ìpàtà pọ̀ máa wo ẹnì kan ò ní ṣe bẹ́ẹ̀ kó pọ̀ gbẹ̀rì o. ìtumọ̀ ọ̀yàn kí ló ń wí ojú àwa àlọ́ rẹ̀ àlọ́ ta ẹni tó bá kó sínú igi ẹjọ́ pa ni ojú rẹ̀ wá. jù ní wa pé ẹni èjì wa bá rí lè jí wa ń pa. bẹ́ẹ̀ni o sọ àdìgbò owó dé báyìí. òbítíbitì owó dé òbítíbitì owó dé òbítíbitì owó dé òbítíbitì owó dé òbítíbitì owó dé. yọ kí ni yọ. ẹ dúró náà síbẹ̀ ní ìyàwó ọ̀gá yín ló ṣe bẹ̀ wọ́n. bẹ́ẹ̀ni. ọbẹ̀ ń tẹ́ lẹ́nu ní bí ìfúró ọbọ̀ gbogbo yín ọ̀hún ṣe ló ní kókó ẹ dúró náà ṣé wọ́n sanwó orí ìyàwó ọ̀gá yín nǹkan tó fẹ́ ẹ bá ti délẹ̀ bá ń sọ fún pé mo ní kó wá kọ́ wọ́n ṣe ń ṣe oúnjẹ gidi lọ́dọ̀ ọ̀rọ̀ àwa yìí kò mọ nǹkan kan ṣe kò mọ nǹkan kan ṣe. ó dáa ó ní kókó tọ̀tọ̀ ṣùgbọ́n rè lẹ́ẹ̀fi jẹ́ tán yìí àbábọ́kọ̀ rè ẹ ṣàgbà
wọ́n ní ẹ mú o kẹfìlé yan tẹ̀ jẹ tábànù. tábànù kọfìlé yan tọ́ jẹ. ẹ fìlè. olórí ní ọlámọ̀ ni. ayé mọ̀ ní ká o. ẹ gbọ́ ó kí n rajà. ayé mọ̀ ní ká o. parẹ́ bí so. olórí ní ọlábò ló ṣe ṣẹlẹ̀ èjé mi ẹ̀wẹ̀wẹ̀. kábíyèsí ẹ wo olórí ẹ̀ṣọ́ ni ẹ dúpẹ́ lọ́wọ́ rẹ o ó ṣe gudugudu méje àrà mẹ́fà ẹ wò ńgbà tí ajagun ńlá dé báyìí ṣe ló parọ́ fàjagun ńlá kálájagun ńlá mọ̀rú èèyàn tí mo jẹ́ sẹ́mo pé ń táwọn ìkẹ́ la máa sọ. olórí ẹ̀ṣọ́ ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ orí adé ó gbé ọ́. àṣẹ kábíyèsí. orí adé ó gbé ọ́ mo dúpẹ́ gbà. àṣẹ. olórí ní ọlá ó yá ẹ bá ń ṣètò kánmọ́kánmọ́ kí n máa mú nǹkan mi lọ ààfin. kábíyèsí kò lè lọ bẹ́ẹ̀ kábíyèsí ẹ mọ̀ yìí pé ojú Ajagunlá lọ́rọ̀ fi ṣẹlẹ̀ Ajagunlá sì rè ó rìnrìn àjò àfi tó bá tó padà débùdó rẹ̀ ẹ bọ́ bá darí débùdó rẹ̀ àmọ́ tá a ṣe sí ṣé ẹ mọ̀ pé àṣẹ yóò wù bí Elédùmarè ni bí n bá ní kẹ́ ẹ máa mú lòrè lọ t'Ajagunlá wádẹ́ tó béèrè rẹ̀ mi ni kí n wí fún. bílẹ̀ bá mọ́ lọ́la ń kọ́ táwọn aráàlú bá ló lórí kọ́. kábíyèsí ẹ pọ́ rìnrìn àjò ẹ kó lọ rìn àjò ẹ wò kábíyèsí ọ̀la sọ̀túnla náà ni kájagun ló fi padà sí ibùdó rẹ̀ ni torí èmi ò mọ ọgbọ́n mi ìta tún lè dá àfi èyí tá à ń sọ yìí. ọgbọ́n mi ń bẹ àwọn èèyàn tó fìrì jọ ń bẹ ń gbòòrò tí wọ́n jọ tẹ̀sẹ̀tẹ̀sẹ̀ tí wọ́n jọra wọn tójútójú gan. bàbá rí kan nù wọn tá a bá mu wá fún ọ tó fi rọ́pò ẹlẹ́ẹ̀lẹ́ gangan Ajagunlá òkùnkùn dá mọ̀. kábíyèsí ọgbọ́n tẹ́ ẹ gbé wáyé ọ̀dà. ó jèrè òní tẹ́jú ilẹ̀ mọ́lẹ̀. àṣẹ bẹ́ẹ̀ bá ṣètò ẹni tó jọ olórí èmi ní ọ̀dọ́gbọ́n bá ṣe ṣe pàṣẹ pààrọ̀. obìnrin ó gbó káàdì báyìí. kábíyèsí. ọmọ yìí wọn lásìkò mi ti tó wọn padà wá wú ọ. kábí ẹ ti ń lọ nù. àti parí ẹ. kí ẹ parí ẹ lè tó tì mí nù túbú. àṣà lásìkò ti tó. àsùnjí olórí. àsùnwọ̀n kábíyèsí ẹ lè dúró wá níbí ìlú náà dá. bàbá olóyè ẹ rọra ẹ sùn ní. ǹjẹ́ àwọn ọkùnrin mo ti sùn lọ. ẹ lálejò. pẹ̀lá mo mà rí wúlòdì ọ̀sán. bàbá sí ò sí. ń bẹ̀ wọ bàbá gidi. kí ni jíjẹ kí ni mímu. kì í sọ̀rọ̀ oúnjẹ tí mo bá wáyé ó jọ̀rọ̀ oúnjẹ lọ. ọ̀dà ẹ̀ǹlẹ́. pẹ̀lá bàbá mo mà rí wúlòdì ọ̀sán sí ò sí láburú. kọ́ mọ́ bá a sí náà ni bàbá. lọ́lọ́dẹ. sẹ́yìn ò gbọ́ pé ìlú ti ń dàrú ni. àwọn oníyàn dà lóru. sáàfin jóná lọ́wọ́lọ́wọ́ báyìí. ta ló sọ ní sáàfin. sẹ́yìn ò gbọ́ pé ọwọ́ òṣìkún àwọn ẹ̀ṣọ́ aṣọ́bodè ó ti tẹ́ olórí Níníọlá. Níníọlá èmi ló ṣe kí ló wá débẹ̀. Ajagunlá fúnra rẹ̀ báyìí ló gbámú rọ̀lẹ́ àná ìgbín òòṣà méjìlá wọn bá lọ́wọ́ rẹ̀. agbẹjọ bí ẹbí o kí ló wá débẹ̀. ń bẹ́nu túbú lọ́lọ́ bí mo ṣe ń wí. a ti ṣe yìí ṣe kí n lọ bá débi wò kí n búra dáradára kí n lè dé. àmọ́ ṣe àyẹ̀mọ́ kábíyèsí ó mọ bí tí mo ń dọ́gbọ́n láti tẹ òfin lójúmọ́lẹ̀ òun àti olórí ẹ̀ṣọ́ wọn tún ti bẹ̀rẹ̀ kótókótó wọn báyìí. wọ́n fẹ́ lomi ìrọ́pò Níníọlá ni ṣé ẹ sì mọ̀ pé bàbá ń jà bí ká kókọ́ n tó gbé mi débì inú. o ṣeun. ìyàwó yín ṣé ẹ mọ̀ bó ṣe bí ẹni fẹ́ jọ Níníọlá. bẹ́ẹ̀ni yóò dáa fún ọ pẹ̀lá àsọmọ dáadáa báyìí ni ọ. bàbá. ìwọ wá fèmí pẹ̀lú wọn lẹ̀ sórí ọ̀rọ̀ rẹ yé mi kódà bí tó ọ̀sọ́ di yé mi kọjá bẹ́ẹ̀ ẹni yòówù tí bá ń tàkìtì ìjàmbá iwájú ní ọmọ bọ́lódùmarè ìwọ fèmí lẹ̀ ó yé mi bí tó sọ̀rọ̀ dé ó yé mi kọjá bẹ́ẹ̀ tí wàá wà. ẹ ṣeun o ṣeun pẹ̀lá olórí Níníọlá kí ló sún bíbẹ̀ ó ti dá. kábíyèsí o olórí ogun ti gbọ́ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá mọ́ ìtì mọ̀ yìí pé olórí Níníọlá
ní ọ̀daràn tí ọwọ́ tẹ̀ bòde. bẹ́ẹ̀ni kábíyèsí Ajagunla ń bínú sí yín gidigidi o pàtàkì jùlọ ìwọ lórí ẹ̀ṣọ́ wọn ṣùgbọ́n wọn ní ká kọ́kọ́ lé akátá lọ ní ká tó fàbọ̀ fẹ́ díẹ̀ nítorí náà kábíyèsí Ajagunla ní kó tó di ọjọ́ mẹ́jọ òní àwọn fẹ́ gbọ́ pé ti ṣèdájọ́ tó tọ́ sóbìnrin náà fún. bí ṣe nǹkan kí lẹ́yìn dúró àgàn ni ó sì rí olórí ẹ̀ṣọ́ ìwà gbà mí olórí ẹ̀ṣọ́ ó ti ajá pé ní ìsìn tí olórí finú joyún tí wọ́n fẹ́ yìnbọn ọmọkùnrin ní gbogbo kátàkátà ń ṣẹlẹ̀ gbà mí. kábíyèsí olórí ti lóyún. a jẹ́ wípé olùṣèyàn ní dákò tòsí oko tòṣì lóko tòsí. Òótọ́ àti dódódó. tẹ́wọ́n pariwo ẹnu. èmi náà fọ́ ní ọ̀tẹ̀ èyí ṣe. ìka tó bá ṣẹ̀ lọ́ba máa gé. dandan ni kí olórí rí nílé ọlá náà kó kú. mo kí gbogbo ẹ̀yin ìlú pátápátá o láṣẹ Èdùmàrè ìlú yóò ní bàjẹ́. ẹ̀wọ̀ ẹ fọkàn balẹ̀ ẹ mọ̀ pé òfin olùpọ̀ tó gbẹ́lu ìró kò sí nítorí mi yàn láṣẹ Èdùmàrè. òfin tó bá ti mú ọmọ ẹrú ó di dandan kọ́ mọ́ ọmọ ọba torí bí ojú bí bá ṣe bẹ́rù báyìí là bọ́ mọ́ ẹ wá di dandan èmi gẹ́gẹ́ bí olórí ẹ̀ṣọ́ ìlú yìí mo fi ń dá yín lójú pé olórí níní ọlá á bẹ̀rẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìdájọ́ ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀. bẹ́ẹ̀ni àmọ́ àní bẹ̀rẹ̀ olórí níní ọlá bíi tá a pa àwọn tó kù sí. rárá o àwa ò gbà níbi tí a pa àwọn ará yòókù sí ibẹ̀ náà lólórí níní ọlá ó sùn. ẹ ti ṣe ẹni sùúrù màá fà á bọ̀ ẹlẹ́yìn ọmọ kúńtà ìrabìrù sọ̀rọ̀ ká mọ̀ bí ìgùn wọ́n ni ẹ má nù mí wọn mọ̀ jẹ ẹ fọkàn balẹ̀ ní tí mo sọ fún yín ni pé ó di dandan ká ṣe ìdájọ́ kú fọlọ́rì níní ọlá a ṣe fún un àmọ́ bá a ṣe ṣeré kò ní tó ọjọ́ méje tá à ń ṣe ìdájọ́ kú fáwọn tó kù kó tó di pé àpá olórí níní ọlá. bàbá kí ló tún dé o ṣé ẹ tún fẹ́ bọ́nà burú mi yọ sí akọ́hún. àbí o bàbá. ṣé ẹ rí gbòòrò lápá sí torí obìnrin yìí wọ gbòòrò. bàbá tó wá ní káfílẹ̀ kó péjọ méje bọ́lá bá ti bẹ́lẹ̀ báyìí máa gbọ̀n sí i. ìjọ kẹta ńlá kí olórí mọ́lẹ̀ tá lọ bẹ́ẹ̀ ní ẹ̀sìn gbòòrò. ṣé ẹ rí lọ́tẹ̀ yìí pápẹ́ òfin ti gbé kò sì gbọ́dọ̀ bọ́ láéláé. ọdún ọba wọn bí ọdún ọba ọdún bí ọdún ọba orin tẹ́ ẹ̀kọ́ wáyé wá padà ẹ mọ̀ pé pàkúté òfin mú jẹ̀yìn rìn lọ. pàkúté òfin mú jẹ̀yìn rìn lọ. àwọn tó fi mú láti sí ọmọ bọ́. pàkúté òfin mú jẹ̀yìn rìn lọ. oyá ẹgbẹ́rin. pàkúté òfin mú jẹ̀yìn rìn lọ. pàkúté òfin mú jẹ̀yìn rìn lọ. àwọn tó fi mú láti sí ọmọ bọ́. pàkúté òfin mú jẹ̀yìn rìn lọ.
Kábíyèsí. Ìyá yín lẹ́wà. A ti wò yín láàfin. Kódà a ti wò yín yẹ̀wò. Bẹ́ẹ̀ ni. Gbọ́ná kábíyèsí. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ò tiẹ̀ wá yé wa. Tó bá tójú sí mi o. Kábíyèsí. Bó ló ṣe ṣẹlẹ̀ gan-an? Àbí torí ẹ̀ lẹ ṣe wá ń ronú ni? Ẹ ṣeun gbogbo yín, ẹ ṣeun, ẹ ṣé. Ẹ̀yin ìyá alájò òjò náà, ẹ ṣé mo dúpẹ́. Ọ̀rọ̀ tó wà lẹ́yìn tí kàn bọ́ bá kàn yín á pè yín. Ṣé ẹ gbọ́ bá ti. Wọ́n san yín lẹ́bọ̀ ni bó lẹ́gbà wọlé. Ọya ẹ máa lọ bọ́ bá kàn yín á pè ẹ máa bó lẹ́gbà wá. Ẹ má bínú. Ọya ẹ padà síbi ọ̀nà ọ̀ya ẹ tètè ẹ wọlé lọ wọ́n ní ìkànnì kọ̀ọ̀kan yín náà nú ẹ wọlé. Ṣé àkànmọ́ kan? Kí àwọn dé báyìí ní ìsìn ẹyẹ ìgbọ́rọ̀ Gbàdá ń jẹ́jọ́ nílé. Ajá rẹ̀ ń jẹ́ yín jẹ. kò kànyàn náà nú. Ẹ jẹ́ gbọ́rọ̀ o, kẹ́ ẹ jẹ́ gbọ́rọ̀ o. Ẹni bá tún wá ṣe bí nínú ìlú yìí tó ṣe bí bá ti sìn wọnú gbòòrò láyé àtàlàáfíà ni. Ẹ má wí bẹ́ẹ̀,